Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà. Let's pray. Ká tó gbàdúrà. Before we pray, Ẹ jọ kí àwọn akọrin. Olúwa dúpẹ́ lọ́wọ́ yín láàárọ̀ yìí. Heavenly Father, we thank you this morning Fún ọwọ́ agbára yín tẹ́ fi kó wa jọ ní for síwájú your yín. mighty hand that you gathered us before you. Gbogbo ipá ni èṣù lò The devil made all plans láti gbé iṣẹ́ tirẹ̀ lé wa lọ́wọ́ láàárọ̀ yìí ká má rojú ráyè to tirẹ̀. get us busy with his own plans. Ṣùgbọ́n wọ Ọlọ́run ẹlẹ́dàá ló fọ́ gbogbo ogun rẹ̀ ká. But you, God, has thwarted his plans. Ó tú ìmọ̀ rẹ̀ ká lórí ayé wa. Thwarted his Ó purpose jẹ́ on kó our mú lives. ìdáwọ́lé rẹ̀ I ṣẹ. don't allow it to come to fulfillment. Ní orúkọ Jésù ló ẹgbọ́ ọpẹ́ wa. Amen. In Jesus' name. A dúpẹ́ fún ìjọsìn náà láti àárọ̀. We thank you for the service this morning. Bẹ̀rẹ̀ láti gbà táwọn òṣìṣẹ́ kan tiẹ̀ ti kóra wọn jọ níbí. From the gathering of the workers in the morning. Tinútinú orin ìgbè la fẹ́ sọ ni. From the choruses. You. Ayọ̀kàn wá dẹ̀ tún wá balẹ̀ náà pé ní ìṣẹ́jú tí a tún wà yí Ọlọ́run ẹlẹ́dàá. And we are rest assured that at this very hour, Oúnjẹ àwọn alágbára tó o ti pèsè sílẹ̀ the food for the mighty you are prepared láti fi bọ́ wa láàárọ̀ to yìí. feed us this morning. Pé láti ti rìn nínú ayé tí a wà yìí. For us to work in this Láì world farapa. unharmed. Ní orúkọ Jésù Kristì Olúwa ẹ fi bọ́ wa o. Feed us in Jesus' name. Ògo ni fún orúkọ yín. Glory be unto your name. Àwọn ẹ̀mí tí a kò fi ìwé pè. And the spirits that are not called, Àwọn bí ẹ̀mí oorun. the spirit of sleeping, Ẹ̀mí ṣíṣáko nínú ọkàn. the spirit of wandering, Gbogbo ẹ̀mí kẹ́mi bẹ́ẹ̀ tí a kò fi ìwé pè sí or any àwùjọ yìí spirit ní that àárọ̀ has not been yìí. invited in this Torí aṣá àti kọ́ wípé church. ní For it has been ní written orúkọ Jésù Kristì that in the name of Jesus, gbogbo eékún pátá every knee tí ó wólẹ̀. must bow. Àwa náà wá ń sọ láàárọ̀ And yìí. we are declaring this morning, Gbogbo bẹ́ẹ̀ tó máa dí wa lọ́wọ́ láàárọ̀ yìí kan máa wólẹ̀ lórúkọ Jésù. impediments bow in Jesus' name. Ní orúkọ Jésù Kristì ní a gba àdúrà. Ẹ kí hallelujah. La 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 stanza 1. Ẹni tó bá rọ̀ mọ́ Jésù kì yóò bẹ̀rù ibi. Nígbàgbélé bó Kálárì, a ò bẹ̀rù rẹ̀ fúyẹ́. Èmi kọrin bí mo ti lọ, ní Olúwa, ní Olúwa. Èmi kọrin bí mo ti lọ. Lórí ẹsẹ̀ wa. Kóròsì yẹn lẹ́ẹ̀kan sí. Kóròsì yẹn lẹ́ẹ̀kan sí. Èmi kọrin bí mo ti lọ, ní Olúwa. Olúwa, èmi kọrin bí mo ti lọ, Jésù ti bẹ̀rù mi fúyẹ́. Èmi kọrin bí mo ti lọ, yí Olúwa, yí Olúwa. Èmi kọrin bí mo ti lọ. Jésù ti bẹ̀rù mi fúyẹ́. Ẹrù yín. Pé Jésù ti gbé ẹrù mi ṣé kí ni? Ó ti gbé fúyẹ́. And Jesus has lifted my heavy load. Àkòrí wa láàárọ̀ yìí. Our topic this morning, Dwelling in the secret place of the Most High. gbígbé ní abẹ́ òjìji Elédùmarè. Àwọn choral group tó bá wà kọrin láàárọ̀ yìí kán mọ́ rìn jìnnà o. And the choral Wọ́n group máa tún sí ìránṣẹ́ yẹn sí lẹ́ẹ̀kan sí that ministered unto us should be prepared nígbà tí àkókò rẹ̀ bá tó. at the right time. Dwelling in the secret place of the Most High. Gbígbé ní abẹ́ òjìji Elédùmarè. Psalm 91. Ẹjọ́ àwọn tó ń bá wa ka Bíbélì yẹn kan bá wa. Dwells in the secret place of the Most High. Ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Shall remain stable and fixed under the shadow of the Almighty, whose power no foe can withstand.
ẹ tẹ̀síwájú. èmi ó wí fún ọlọ́run pé I will say of the Lord, ìwọ lé ààbò àti odi mi. He is my refuge and my fortress. ọlọ́run mi ẹni tí èmi gbẹ́kẹ̀lé. My God, on Him I lean and rely, and in Him I confidently trust. nítòótọ́ òun ó gbà ọ́ nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ. For then He will deliver you from the snare of the fowler àti nínú àjàkálẹ̀ àrùn búburú. and from the deadly pestilence. yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́. Then He will cover you up on their hands. sí mi nítorí náà lè mí ò ṣe gbà á. Because He has set His love upon me, therefore will I deliver Him. èmi ò gbé e lékè nítorí tí ó mọ orúkọ mi. I will set Him on high because He knows and understands my name, has a personal knowledge of my mercy, love, and kindness. Trust and relies on me, knowing I will never forsake Him. No, never. òun ó pe orúkọ mi èmi ò sì dá a lóhùn. He shall call upon me, and I will answer him. èmi ò pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú. I will be with him in trouble. èmi ò gbà á èmi ò sì bu ọlá fún un. I will deliver him and honor him. ẹ̀mí gígùn lé èmi ò fi tẹ́ ẹ lọ́rùn èmi ò sì fi ìgbàlà mi hàn án. With long life will I satisfy him and show him my salvation. ẹ kí hallelujah. Shout hallelujah. Holy gan. Where is the secret place of the Most High? pé ọ̀gá ògo èyí tó tún níbi ìkọ̀kọ̀ kan ni ó ní. Does this Most High has a secret place? òun ló wà lẹ́sẹ̀ ìkíní yẹn. And that's it in verse 1. wípé ẹnikẹ́ni tó bá ń gbé bí ìkọ̀kọ̀ ọ̀gá ògo Whoever dwells a máa gbé lábẹ́ òjìji in the secret olódùmarè. place of the Almighty. ibi ìkọ̀kọ̀ yìí This secret place òun ni ibi tí ọlọ́run ẹlẹ́dàá fúnra ara rẹ̀ ṣètò sílẹ̀ is where God Himself has prepared gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ as a way of escape sí wàhálà tó dé bá ènìyàn. to the trouble that has come upon man. mo ní ọlọ́run fúnra ara ẹ̀ ló ṣètò ibi ìkọ̀kọ̀ yẹn I said God has made this secret place Himself gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ as a way of sí escape ìṣòro ọmọ ènìyàn. to the challenges of man. ìṣòro ọmọ ènìyàn sì ní ẹ̀ṣẹ̀. And the plight of man is sin. ìwé róòmù orí kẹta ẹsẹ̀ kẹtàlélógún. Romans 3 verse 23. ẹ̀ṣẹ̀ ni wàhálà ọmọ ènìyàn. Sin is the issue with man. tí ẹ̀ṣẹ̀ bá ti kúrò nínú ayé ènìyàn When sin disappears, is taken away, gbogbo ìjàkárìọ̀ ó parẹ́. the other cobwebs àti ohun tí disappear. mo pè ní ìjàkárìwọ̀ yẹn What I've called the cobweb àwọn ohun tí ò bá ẹ̀dá rẹ mu gan is the web of those things tó ń ṣe lòdì sí ọ that works against you, tó ń ṣe lòdì sí ọlọ́run nínú ayé rẹ works against God in your life. tó jórísun ìbànújẹ́ The source of tó jórísun sorrow, ẹ̀kárísọ source of tó jórísun omijé. source of tears. àwọn ìjàkárìwọ̀ nìyẹn Those are the web. a ò lè sọ lẹ́yọ Sorrows. kọ̀ọ̀kan tán. We can't. tán bá béèrè lọ́wọ́ rẹ mentioning gan it. ìwọ̀n ọba lélẹ̀ tó máa rántí sọ Even níbẹ̀. if you are asked, you will be able to ẹ mention kí all. hallelujah. Hallelujah. róòmù orí kẹta ẹsẹ̀ Romans 3, kẹtàlélógún. 23. gbogbo ènìyàn ni ó sáà ti ṣẹ̀. tó jìrì báyẹn ọ̀nà ògo ọlọ́run. ìyẹn ni pé ìwọ olùgbọ́ mi gan wà lára àwọn That means Tí a ń sọ as my gbogbo sister, ènìyàn. you are part of the hall. gbogbo ènìyàn. Hall. bóyá tí n bá tiẹ̀ kú ní nàìjíríà yìí gbóná gidi bóyá kí n bá kú bí Maybe if you think if you leave kí Nigeria, n wá àyè mi sí láàrin àwọn aláwọ̀ funfun travel lọ́hùn. far to the white, torí àwọn òyìnbó rẹ̀ báyé wọn tó dáa or díẹ̀. it's like they are faring better. àwọn tó fẹ́ lọ báyẹn Those who want to go and meet wàhálà tó fẹ́ lé ọkọ òní nàìjíríà níbí. the same challenge, òun sending náà you làwọn náà away, bá fíra níbẹ̀. they are facing such. kọ́lọ̀ tó gbé jáde lọ́dọ̀ wọn ló kàn yàtọ̀ sí ti bí. It's just of different face. orísun kan náà ni wàhálà kan náà ni. Different, the same source. tó gbogbo ènìyàn. All. ẹ bá mi kà síwájú sí 24. gbogbo ènìyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo ọlọ́run. yes. All have sinned and are fallen short of the honor and glory which God bestows and receives. àwọn ẹni tí a ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀. All are justified and made upright and in right standing with God freely and graciously by His grace. nípa ìdáǹdè tí ó wà nínú Kristi Jésù. Through the redemption which is provided in Christ Jesus. à ń bọ̀ níbẹ̀. ẹni tí ọlọ́run ti gbé kalẹ̀ láti ó tó Jésù. ó tó ẹ kí hallelujah. Hallelujah.
mo kọ picture tí mo ń gbé jáde bẹ́ẹ̀ ni pé kó lè rí dáadáa wípé kò sí ẹni dáadáa kan kò sí ẹni rere kan I lórí want you to ìyẹ̀pẹ̀ yìí. understand that there is no good person. Kò má here. dẹ̀ dára rẹ láàmú And don't disturb yourself wípé ibi tó wà lọ́wọ́lọ́wọ́ ni wàhálà ẹ rárá. thinking where you are is your problem. Wípé tó bá yá tó bá kúrò nílùú ibi tó And gba maybe bòmí lọ bóyá ọ̀rọ̀ rẹ̀ á if you- yanjú if you díẹ̀. live here, things will get better. Ìyẹn kọ́ ni ọ̀nà àbáyọ. That's not the way of escape. Gbogbo ènìyàn. All. Ẹ kí hallelujah. Hallelujah. Ṣùgbọ́n àwọn kan tá a dá láre lọ́fẹ̀ẹ́ But those that have been freely torí pé kò sí saved, sí ọwọ́ níbẹ̀. because there is nothing like your own handwork. Kò sí kíni kò sí sí ọwọ́ níbẹ̀. Mẹ́ẹ̀kọ́ ni mo jẹ. Mẹ́ẹ̀kárì ní Not your Davidson. own good deeds. Jẹ́ mi ni mẹ́ẹ̀ lọ. That you are very gentle Èké ni. is a lie. Kí ni mo pè é? It's Kí ni deceit. mo pè é? It's a deceit. Nínú ìwé Genesis orí kẹfà ni. Genesis 6. Ọlọ́run lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ bí ayé wò níbi bẹ̀ yẹn. God was the first Ní ẹsẹ̀ karùn-ún níbẹ̀. to visit the world in verse 5. Ẹ kí hallelujah. Ọlọ́run sì Hallelujah. rí pé ìwà búburú ènìyàn di púpọ̀ lé ayé. Ọlọ́run lórí níbẹ̀ yẹn o, kì í ṣe pé ẹnìkan lọ fún ní report. Not that it was reported to him. He saw himself. Fúnra rẹ̀ lórí. He came down Bẹ́ẹ̀ ìwà búburú ènìyàn nínú ayé o. and saw that the wickedness of man was great on earth. A ò lè sọ òpin rẹ̀. It's unimaginable. Yes. Àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì bí ní lójoojúmọ́. And that every imagination and intention of all human thinking was only evil continually. Ṣé o ti rí báyẹn? I Gbogbo know. ohun tó ń rò látàárọ̀ títí di àṣálẹ́. All Kò sí ire kankan our níbẹ̀. imagination. There is no good So mo kàn source. fi ń yé wa níbẹ̀ yẹn wípé Just make you to understand. gbogbo ènìyàn All men ni ó ti ṣẹ̀. have sinned, Ṣùgbọ́n Ọlọ́run wá dá àwọn kan láre lọ́fẹ̀ẹ́. but God has justified some freely. Kì í ṣe lórí iṣẹ́ tí wọ́n ṣe o. Not because of their good Ọ̀fẹ́ deeds. ni. Freely. Ìdáláre yẹn ó wá ti inú iṣẹ́ ìràpadà. This justification is from the redemption work Èyí tí ó fi Jésù olùgbàlà ṣe fún wa. which Jesus did for us. Ẹ kí hallelujah. Hallelujah. Ìbéèrè tí mo ń sọ ni pé kí ni ibi ìkọ̀kọ̀gá ògo? And the question we are answering is, what is this secret place of the Most High? Mo ní Ọlọ́run ẹlẹ́dàá. That God, the Creator, Ó gbìyànjú láti fi èyí hàn He demonstrated this láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá láti gbà tí ènìyàn ti ṣubú. from the foundation of the world, from when Pé kí men, ènìyàn lè rí ibi ìkọ̀kọ̀ yìí. that we can see this secret place. Wípé mo ní ibi ìkọ̀kọ̀ kan. That I have this secret place Tí èmi Ọlọ́run ẹlẹ́dàá fi gbogbo ọ̀nà àbáyọ sí. that I've chosen as a panacea. Ṣùgbọ́n tí kò hàn sí gbogbo Ọlọ́run gan fúnra ara mi gan. As God myself, Mo gbé ara mi pamọ́ síbẹ̀. I've hidden myself there. Ẹ kí hallelujah. Hallelujah. Nínú májẹ̀mú láíláí. In the Old Testament. Onírúurú ọ̀nà ló fi gbogbo èyí hàn. Diverse ways He has Pé spoken. onírúurú ọ̀nà ló fi hàn. That in diverse ways He has Ṣùgbọ́n ó shown ṣe ni them. láàánú. But it's unfortunate. Ènìyàn ò rína rí. Man couldn't see it. Ènìyàn ò rína rí. We could not see it. Hébérù orí kìíní. Hebrews 1, Ẹsẹ̀ ìkíní. verse 1. Títí dé ẹsẹ̀ ìkejì. Ọlọ́run Ọlọ́run God. ẹni ní ìgbà púpọ̀ ẹni ní ìgbà púpọ̀ Son Who ní at onírúurú sundry ọ̀nà times and in diverse manners àti ní onírúurú ọ̀nà. diverse manners. tí ó Yes. fi ipa àwọn wòlíì bá àwọn baba sọ̀rọ̀ nígbà nì. Ó lu àwọn wòlíì, ó fi báwọn bàbá sọ̀rọ̀ nígbà nì. He spoke to the Spoke prophets. Yes. Ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí Ṣùgbọ́n lẹ́ni o, ó ti pasẹ̀ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀. ẹ kí hallelujah. Hallelujah. Yeah. Ẹ parí ẹ̀. Ẹni tí ó fi ṣe ajogún ohun gbogbo nípasẹ̀ ẹni tí ó dá àwọn ayé pẹ̀lú. Yes. But in the last of these days, He has spoken to us in the person of our Son, whom He appointed heir and lawful owner of all things, also by and through whom He created the worlds and all things, also by and through whom He created the worlds and the riches of space and the ages of time. He made, produced, built, operated, and arranged them in order. Praise the Lord. Hallelujah. Onírúurú ọ̀nà yẹn. I'm part of the diverse Mo kàn manners. fẹ́ mẹ́nu bà àwọn bíi mélòó kan. I want to discuss some. Mo gba aládùúrà. I pray Olúwa á jẹ́ ká rìnà rí lénìí. that God will help us to see this today. Ọkọ̀ Nóà. Noah's Ark. Ọlọ́run tún ó
ó fi kọ̀kọ̀ yìí ó fi hàn níbi bẹ̀rẹ̀ ṣùgbọ́n àwọn ènìyàn ò rí náà rí. God's revealed his secret place. ẹ̀rí yẹn nínú ìwé Genesis orí kẹfà ẹsẹ̀ ìkọkànlá sí ìkẹrìnlá. Genesis 6 verse 11 to 14. ẹ sáré bá ń ka ẹsẹ̀ ìkọkànlá yẹn. Jésù kún fún ìwà agbára. Ọlọ́run sì bójú wo ayé, sì kíyèsí ó bàjẹ́ nítorí olúkúlùkù ènìyàn ti bà ìwà rẹ̀ jẹ́ lé ayé. ẹsẹ̀ ìkẹrìnlá. Verse 14. Ìwọ fi igi gómẹ́rì kan kọ̀ọ̀kan. Ọlọ́run ló sọ fún Noah níbi bẹ̀ yẹn o. God told Noah here. Yes. Ìkélé ìkélé ni ìwọ ṣe nínú ọkọ̀ náà. Yes. Ìwọ sì fi ọ̀dà kún nínú àti lóde. ṣé ti parí ẹsẹ̀ ìkẹrìnlá yẹn. Bẹ́ẹ̀. ẹ ṣe. so mo kàn fi bẹ̀ yẹn. kọ́lọ́run tó gbé yẹn jáde. Before God brought out this, ohun tó ti inú ẹ̀ṣẹ̀ jáde wá òun ni ìbàjẹ́. gbogbo ayé pátá kò kù síbì kan. the whole earth was corrupted by sin. bẹ́ẹ̀ ni kò sí ẹ̀dá alàyè kan. And no human being tá a wá gbé ọlọ́pàá tirẹ̀ jáde tá lóun fẹ́ lu ìbàjẹ́ mọ́lẹ̀. can kill corruption with his own police. Ọlọ́run nìkan It's only God ló lè lu ìbàjẹ́ pa. that can quench corruption. torí ohun tá ń pè ní ìbàjẹ́ yìí Because this corruption inú ènìyàn ló ń gbé. is from within man. so tó bá máa lu ìbàjẹ́ pa If you have to quench it, wàá lu stop it, ènìyàn pa. you must kill man himself. ẹ kí hallelujah. Hallelujah. ẹ wo ọkàn Nóà yìí ẹ bá mi wo orí kejì ẹsẹ̀ ìkeje. This Noah's ark. Genesis. Noah sì wọlé Genesis 7:7. àti àwọn ọmọ rẹ̀. ẹ kí hallelujah. Hallelujah. ṣe rí gbogbo ìgbà tó fi ń kan ọkọ̀ yìí. By the time he was preparing this ark, oníkálukú ń bá káràkátà àti ẹ̀ lọ ń gbà yẹn o. everybody was busy with his business. èmi ló fojú wò bẹ́ẹ̀ ó ṣeé ṣe káwọn ọmọ ẹ̀gán fi ṣe yẹ̀yẹ́ I díẹ̀. consider it that it's possible the children might laugh at him. ẹsẹ̀ bíbélì kan ti ẹ̀ pé ó ní Nóà yìí ó ní oníwàásù òdodo ni. That this Noah, preacher of righteousness, ó sọ ní ìgbà yẹn ọlọ́run máa lóun máa and he rọ̀jò. told them that God said òjò sì rọ̀ nírí nígbà there has náà. been rain, and there has never been rain before. bẹ́ẹ̀ náà ni ìwàásù náà ń lọ lẹ́ni báyìí. Same way we are preaching today, bẹ́ẹ̀ ni wọ́n náà ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ and báyìí. we are hearing it, torí ayé ti bàjẹ́. because the whole world is àbáyé ò corrupt. bàjẹ́. Or the world ẹ̀dá ọ̀hún sáyé ń dá sí ni. or the world is getting sómi better. dá sí ni. Is it getting ayé ti better? bàjẹ́. The world is corrupt. gbọ́ eléyìí kò lè dá a mọ́ o. As it is, it can't get better. torí ọjọ́ ọ̀la ayé tá a wà ní ìsinsìnyí ayé yìí Because the future of this ìparun world ni. is destruction, demolition. ẹ kí hallelujah. Hallelujah. so kò lè dá a mọ́. It can't get better. ṣùgbọ́n torí pé ọlọ́run ò fẹ́ kí wọ́n parun máa yé. But because God does not want you to, ìdí nìyẹn tó fi ń pariwo sí ọ ní àkókò yìí. He's calling upon you today. máa wo ó ní nígbà náà ó ti pàṣẹ àwọn wòlíì rẹ̀ báwọn bàbá sọ̀rọ̀. That He spoke to the fathers through the prophets. ó tún rán àwọn wòlíì náà sí ọ ní àkókò yìí He's báyìí. sending the prophets to you today. ẹ kí hallelujah. Hallelujah. ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yẹn ni ò rí náà rí. It's unfortunate the fathers couldn't see. mo gbàládùra láàárọ̀ ìwà rí náà rí bí kọ̀ọ̀kan náà lórúkọ Jésù. kì í ṣe wípé wàá rí nìkan Not only seeing wàá it. wọnú rẹ̀ lórúkọ Jésù. ẹ ibi ìkọ̀kọ̀ kan lélẹ́yìn nígbà náà. This was the secret place then. ọ̀nà kan rèé tọ́lọ́run fi hàn nígbà A náà. way God Òun showed ni them ọkọ̀ then. Noah. The Noah's ark. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé báyé ìgbà náà ṣe tó. As big as the world was then, ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé ènìyàn mẹ́jọ Bible péré showed us that only 8 lórí ìgbàlà nípasẹ̀ ọkọ̀ yìí. were saved. ọkọ̀ yìí sì gba gbogbo ènìyàn náà nígbà náà o. And this ark would have contained all. ṣùgbọ́n ó ṣe ni láàánú wípé èèyàn péréte. It's unfortunate that just few, àwọn èèyàn péréte tó máa bọ́ lọ́wọ́ ìparun tó ń bọ̀ nínú ayé yìí náà. the few that will escape the corruption that's wàá wà nínú wọn lórúkọ Jésù. you prepare in Jesus' name. ìwé Pétérù kínní orí kẹta ẹsẹ̀ ogún. 3 verse 20. yes. yes. Àwọn tí ó ṣe aláìgbọ́ràn nígbà kan nígbà tí sùúrù Ọlọ́run dúró pẹ́ ní sáà kan ní ọjọ́ Noah. lẹ́yìn ìgbà tí Jésù olùgbàlà After Jesus Christ, tó kú lórí igi àgbélébù ẹ jẹ́ bá mi gbé láti ẹsẹ̀ ìkejìdínlógún verse 18. verse 18. Nítorí tí Kristi pẹ̀lú jìyà. nítorí tí Kristi pẹ̀lú jìyà Lẹ́ẹ̀kan nítorí ẹ̀ṣẹ̀ wa. lẹ́ẹ̀kan nítorí ẹ̀ṣẹ̀ wa kì í ṣe ojoojúmọ́ ló máa jìyà o. For Christ, ẹ̀ẹ̀kan ló ṣe fún gbogbo ènìyàn. yes. Olóòótọ́ fún àwọn aláìṣòótọ́. òun ni olóòótọ́ tó kú fún àwa aláìṣòótọ́. Is it just for the unjust? Kí ó lè mú wa dé ọ̀dọ̀ Ọlọ́run. yes. Ẹni tí a pa nínú ara. yes. Ṣùgbọ́n tí a sọ di ààyè nínú ẹ̀mí. yes.
nínú èyí tí ó lọ pẹ̀lú nínú ìrìn àjò yìí In this journey, ó wá sọ̀kalẹ̀ lọ síbo tí ó sì wàásù fún àwọn ẹ̀mí nínú túbú ó lọ sínú túbú ó lọ wàásù fáwọn ẹ̀mí nínú túbú. and preached unto the àwọn tí ó Spirit. ṣe aláìgbọ́ràn nígbà kan ẹ wo klọ́ọ̀sì yẹn àwọn wọ̀nyí kí náà ṣe ń gbà yẹn wọ́n ṣe aláìgbọ́ràn ní ìgbà They yẹn were disobedient then. kì í ṣe wípé wọn ò gbọ́ wọ́n gbọ́ They heard, ṣùgbọ́n wọn ò kọ́ bí ara sí were disobedient. wọn ò kọ́ bí ara sí. They didn't take notice of yes it. nígbà tí sùúrù ọlọ́run dúró pẹ́ ní ẹni sáà bẹ́ẹ̀ kan ní ọlọ́run ọjọ́ mú noah sùúrù nígbà náà. God was patient then. tẹ́ ẹ bá wo ọkọ̀ yìí kì í sọjọ́ kan nínú àfikàn This kì í tilẹ̀ ark ṣe ọdún kan was not built within 1 year. kì í ṣe ọdún márùn-ún Or, no, or 5 years. fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ló fi kàn án. Several years he was building the ark. ẹ kí hallelujah. Hallelujah. òun gan fúnra ara rẹ̀ gan He himself nínú ìrìn àjò náà in the journey ó ṣe é ṣe kó ń gan jókòó gẹ́gẹ́ bí ènìyàn as bí àwa náà ṣe máa ń rò náà lé ní like us. ọjọ́ wo mo kàn á ṣe yìí dà bẹ́ẹ̀ When will this end? kí iye mọ mẹ́ bá kà bẹ́ẹ̀. What's this thing I'm doing? òjò àárọ̀ kí ni gbogbo ilé bá Expecting rain. àtọ̀sán àtàárọ̀ àtàlẹ́ ìdí ọkọ̀ yẹn ló mọ̀ wá. And he could as well be discouraged. ẹ kí hallelujah. Hallelujah. èèwọ̀ tí ọlọ́run ti na wọ́n gan You that God has called, tó ti dá òróró ayọ̀ lé lórí anointed with the oil of gladness gẹ́gẹ́ bí ìránṣẹ́ as a servant. ìwọ náà mi kan ọkọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ You are building an ark ìdílé as rẹ well lomi kan fún o. for your family. níbi ọjọ́ sunday lẹ́nìí báyìí ní sunday báyìí Today is nírọ̀lẹ́. Sunday in the evening. a tún jáde lọ fún evangelism Go out in the evening for evangelism. torí evangelism tá ń lọ yẹn The evangelism we are going to. ìdílé rẹ lomi lọ fún o You are going for your family. ọkọ̀ lomi kan o You are building an ark. ọkọ̀ lomi kan o You are building an ark fún ìdílé rẹ ni o just for your fún ara family. rẹ. For yourself. ẹ kí hallelujah Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. má jẹ́ kó sú ọ Don't be tired. má jẹ́ kó rí ọ. Don't be worn out. nínú ìrìn àjò náà mo ní àwọn ọmọ rẹ̀ The gan journey. wọ́n tẹ̀lé bí sí yẹ̀yẹ́ It's possible his àwọn ọ̀rẹ́ children gan scorn him. an lè sọ̀rọ̀ sí pé Or his friends ẹ̀lẹ́ o bàbá Talk to him. ọkàn ìdí kápẹ́ńtà ọ̀sán gangan that you suddenly became a carpenter. àtijọ́ o ti mi lọ kó o ti mi rin òkè yìí nìka Since you have been ó dọkàn mi ló tẹ̀lé ọ since you have been going to the àtijọ́ o ti tilẹ̀kùn ṣọ́ọ̀bù rẹ pa ní wẹ̀sì center. How many people tó o have ti followed forí you? lé ìsokùn tó o forí lé ọ̀gbọ́n ìjò tó o forí lé ìmọ̀ níbí Been going to different parts of Elisha to preach. ó ti di èèyàn mélòó ló gbọ́ tiẹ̀ How many people have followed you? wọ́n gbọ́ They are hearing you. wọ́n gbọ́ They are hearing you. wọ́n gbọ́ mo ní fún ìgbàlá ilé rẹ ni It's for the salvation mo of your yà bàrà family. síbẹ̀ yẹn ni o I only digress. kò ní rẹ̀yìn lórúkọ Jésù Do not be tired in Jesus' mo name. ní kò ní rẹ̀yìn lórúkọ Do Jésù not be tired in Jesus' name. ìgbàgbọ́ nínú àfijókòó ti iṣẹ́ ìránṣẹ́ yìí By faith, Noah stayed with the job. With the Hébérù orí kọkànlá ẹsẹ̀ ìkeje Hebrews 11 verse 7. ẹ sáré bá mi nípa kàn ìgbàgbọ́ ní noah ṣe ti rí báyẹn nígbà tí ọlọ́run kìlọ̀ ohun tí kò tí ì rírí fún un ohun tí ò tí ì ṣẹlẹ̀ rí Was one ó of bẹ̀rù ọlọ́run kí ló ṣe yẹn ó bẹ̀rù Ọlọ́run ó sì kan ọkọ̀ fún ìgbàlá ilé rẹ̀ nípa èyí tí a Ṣé dá ẹ ti rí ilé báyẹn? ẹ̀bi ta ló kàn ọkọ̀ fún to the saving of his Gbala- house. fún ìgbàlá ilé rẹ̀ To the saving of his house. kò ní rẹ̀yìn lórúkọ Jésù ẹ bá mi kà. amen. Prompted by faith, Noah, being forewarned by God concerning events, took it and diligently and reverently constructed and prepared an ark for the deliverance of his own family. But by this, his faith which relied on God. He passed judgment and sentence on the world's unbelief and became an heir and possessor of righteousness. That relation of being right into which God puts the person who has faith. Praise the Lord. Second, nínú àwọn ọ̀nà tọ́lọ́run tún fi hàn gbà yẹn out of his ways, ẹ̀jẹ̀ ní àtẹrígbà the ilé blood at the doorposts. ìyẹn ni nínú ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì kúrò nílẹ̀ Egypt The journey nìyẹn of the Israelites from Egypt. ìwé Exodus orí kejìlá Exodus 12, tẹ́ bá wo láti ẹsẹ̀ ìkíní dé ìkẹtàlá start from verse 1 to 13. níbi bẹ̀ yẹn At this point, nígbà tí Ọlọ́run fẹ́ mú wọn kọjá when God was about to take them out of Egypt,
tó fẹ́ mú wọn jáde kúrò nínú ìnira, They were about to exodus suffering, tó fẹ́ mú ìgbà ọ̀tun dé bá wọn. bringing a new dawn upon them. Nígbà tó fẹ́ tún ìtàn ayé wọn kọ, When he was planning to rewrite that story, ẹ̀jẹ̀ ló fi pinlẹ̀ rẹ̀. foundation was the blood. Blood was the foundation. Ó ní kán mú ọ̀dọ́ àgùntàn lọ́dún kan And they should take a year-old ram tí ò ní àbàwọ́n without blemish, kí wọ́n pa. kill it, Ẹ̀jẹ̀ rẹ̀ kí wọ́n fi ra òpó and the ilé wọn blood méjèèjì to be rubbed on the doorpost àti àtẹ́rígbà rẹ̀. and the lintel. Pété máa ti fi ra o, Now when they are through with this, kán ti lẹ̀kùn pa, lock their doors kán wọnú ilé. and enter the house. Torí pé òun Ọlọ́run fẹ́ kọjá lóru ọjọ́ Because náà. he, God, is about to bring calamity upon that city. Ilé tí ò bá ti wá ní ẹ̀jẹ̀ yẹn ní àtẹ́rígbà, Any house without the blood on the doorposts, gbogbo àkọ́bí tó wà níbẹ̀ òkú lẹ́lẹ́jà ń ta. all the firstborn are assumed dead. Ọlọ́run tẹ̀sán ó ní bẹ̀rẹ̀ láti ààfin Fáráò wá. Starting from Pharaoh's palace. Ẹ kí hallelujah. Hallelujah. Tẹ́ ẹ bá lọ kabẹ̀ yẹn dáadáa. If you read it very well, Alẹ́ mo mọ̀ pé nínú ìwé ìtàn Egypt léni. and in the history book of Egypt today, Àwọn ọmọ tó bá ń lọ léèwé ní Egypt léni lọ́wọ́lọ́wọ́. even those that are studying history, Mo mọ̀ pé wọ́n á máa ka ibẹ̀ yẹn fún wọn dáadáa. Bíbí ọjọ́ kan wà o that there was a day tí ẹkún sọ nílẹ̀ Egypt. there was mourning in the land of Egypt. Ẹkún ò ní sọ nílé yín lórúkọ There will be Jésù. mourning in your family in Jesus' name. Kíní kan tó kàn wá ń bẹ̀ náà ni This is wípé the point. ọ̀dọ́ àgùntàn tí wọ́n pa lọ́jọ́ kìíní àná yẹn. That lamb slain then Jésù olùgbàlà ni. is Jesus Christ. Ó ní òní ọ̀dọ́ àgùntàn tí a ti pa ṣáájú The lamb ìpilẹ̀ṣẹ̀ slain ayé. from the foundation of the world. Má gbàgbé mo ní Don't forget láti inú this. Ádámù wá ni ènìyàn ti bọ́ sínú wàhálà And yẹn from Adam, tí ó sì lè gbára man rẹ̀. has fell into calamity. And Ọ̀nà cannot deliver kẹta himself. tó tún fi hàn rèé. This is the third way he has been showing himself. Ọlọ́run tún fi ra hàn nínú ìrìn àjò yẹn. God showed up in the journey, Àpáta nínú agijù nínú aṣálẹ̀. the rock in the desert, Àpáta nínú aṣálẹ̀. the rock in the desert. Ẹ̀yin náà mọ̀ nǹkan tí aṣálẹ̀ jẹ́. You know what the desert is. Ẹ kí hallelujah. Hallelujah. Ṣùgbọ́n Ọlọ́run gbé àpáta kan dìde nígbà náà fún àwọn ọmọ Ísírẹ́lì. A rock for the Israelites. Nínú àpáta yìí ni wọ́n ti rómi mu nígbà tí òǹgbẹ ń gbẹ From wọ́n. this rock, they drank. Nínú àpáta yìí When they were thirsty. nígbà tí Mósè And from this rock, tó lòun fẹ́ rí Ọlọ́run, when Moses wanted to see God, ọ̀gọ̀rọ̀ ló wà lórí òkè lẹ́ni tí ò ti sọ̀kalẹ̀ láti many January are on the mountain since torí pé wọ́n fẹ́ rí January Ọlọ́run, because they wanted to see God. wọ́n fẹ́ bá Ọlọ́run ṣiṣẹ́. They want to walk with God. Ẹ kí hallelujah. Hallelujah. Mósè náà fẹ́ rójú Ọlọ́run náà nígbà náà. Moses too wanted to see God. Pé wọ Ọlọ́run, Are you God? odidi ogójì ọjọ́ àti ogójì ọ̀sán mo lò pẹ̀lú ẹ nínú lórí I òkè. spent 40 years with you, 40 days I'm 49. and 40 nights Lórí òkè nínú kùkù tí mo ń on gbóhùn the rẹ. mountain, hearing you. O tún bá mi sọ̀rọ̀ láti inú ọ̀wọ́ iná wá. Spoke to me from the fiery Mi ò mọ̀ furnace. bóyá o tiẹ̀ kọlà bóyá ò kọlà. I want to know who you are. Kí ṣe ló sanra? How you Àbó do. ò tiẹ̀ sanra. Your Dúdú look, èmi ló túmọ̀ ẹ̀bẹ́ o. Dúdú ni ọ́ ni àbí pupa. maybe you are dark or fair. Bóyá o tiẹ̀ kúrú bíi ti bọ̀dá tó sì báyìí. Maybe you are Àbó o short ga bíi tèmi. or tall. Mi ò mọ̀ bó o ṣe rí. Olúwa mo fẹ́ rí ọ gan-an. Oh God, I want to see you. Olúwa mo fẹ́ rí ọ. I want to see you. Ọlọ́run ní lórí ìtẹ́ ibi tí mo wà yìí. On this throne where I am, Kò sí ẹ̀dá alààyè kan tó máa rí mi tó tún máa wà láàyè mọ́. you can't see me with this natural skin. And Ẹ̀rí remain yẹn nínú alive. ìwé Ẹ́kísódù orí kẹtàlélọ́gbọ̀n. See that in Exodus chapter 17. Ẹ bá wo ẹsẹ̀ kejìlá, ẹsẹ̀ ìkẹtàdínlógún títí dé ìkẹtàlélógún. Tẹ bá farabalẹ̀ kábẹ̀ yẹn. If you patiently read this, Ọlọ́run ní ò lè rí mi. he said, you can't see me. Ṣùgbọ́n nínú ìwà ìyá ìjà òun pẹ̀lú Ọlọ́run, But in talking with God, Ọlọ́run wá ní God said, màá ṣe kinní kan fún wọn. I do something for you. Mo ní àpáta kan sẹ́gbẹ̀ẹ́ mi níbí. I have a rock here. Màá gbé ọ sínú pàlàpàlà àpáta I will yẹn. throw you into the rock. Màá Yóò sì ṣe. hàn. Yes. nígbà tí ògo mi bá ń ré kọjá Nígbà tí ògo mi bá ń rí kọjá, When my èmi glory ó fi ọ́ passes sínú by, pàlàpálà àpáta màá fi ọ sínú pàlàpàlà àpáta. èmi ó sì fi ọwọ́ mi I bò do ọ́ in the títí èmi ó fi ré cleft of the kọjá rock. Màá fọwọ́ mi bò ọ I lójú will títí èmi ò cover fi you with kọjá. my eyes like pass. Síbẹ̀ ìkọ̀yìn sí Ọlọ́run ni Mósè rí. And he still saw the back.
ìkọ̀yìnsí tó dẹ̀ rí yẹn náà And this ó mọ̀ lógo náà nígbà náà. has a glory on his own. ẹ kí hallelujah. Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. ọlọ́run tún fi kọ̀rọ̀ rẹ̀ hàn bẹ́ẹ̀ yẹn. And God Eléyìí tó tún showed tẹ̀lé. the secret there. The òun first ni one, gẹ́gẹ́ bí ibi ilé ààbò, as the city of refuge. ìlú ààbò. The city of refuge. ẹ̀rí yẹn nínú Ẹ́kísódù orí kọkànlélógún. Exodus 21, àṣẹ tí ẹ̀ní ọlọ́run ẹlẹ́dàá fi pa fáwọn ọmọ Ísírẹ́lì. as a law, as a commandment, wípé ẹ̀yà ìlú kan sọ́tọ̀ separates from me a gẹ́gẹ́ bí ìlú ààbò. as a city of refuge. àwọn ọ̀daràn ló máa ń sá síbẹ̀ o. It's for the criminals. To àwọn wo ló máa ń sá síbẹ̀? ẹ lọ kà dáadáa torí bẹ́ẹ̀ náà ṣe ń gbé Very sójú well. fọ́nrán. That's why they put the verses there. àwọn ọ̀daràn ló ń sá síbẹ̀. It's the vagabonds. that ṣùgbọ́n run there. ọ̀daràn tó bá ti sá wọbẹ̀ When one has run there, ikú òtún pamọ́ he's safe kò forever. rí ìdálẹ́bi mọ́. Will no more be condemned. ẹ kí hallelujah. Hallelujah. ẹ̀rí láwọn ẹsẹ̀ tá a tò jọ síbẹ̀ yẹn. See the verses there. torí tá a bá ní ká máa ka àwọn ẹsẹ̀ yẹn ní kọ̀ọ̀kan Because if you have to consider this, ọjọ́ á lọ. ṣùgbọ́n à ń gbé sójú fọ́nrán pé káwa náà lè kọ́ sílẹ̀ They have káwa displayed lọ for wò us to ǹjẹ́ ẹ̀rọ write. tiẹ̀ ní oníwàásù ìpàlẹ́ ni and read over again. àbí nǹkan tó tiẹ̀ sọ yìí tiẹ̀ jó òótọ́ To ìjó tiẹ̀ ní confirm. nǹkan kan ṣe pẹ̀lú ayé mi. olúwa ràn wá lọ́wọ́ And lórúkọ God will Jésù. help us in Jesus' name. gẹ́gẹ́ bí ìlú ààbò As a city of refuge. mo kúrò nípa àkọ́kọ́ mo wá bọ́ sí I'm leaving ìkejì the first part. láti wá dáhùn ìbéèrè yẹn pé I'm moving to the second kí part. ni ibi ìkọ̀kọ̀ yìí gan. And what is this? atótónu ilé ìta ti ń ṣe Secret látẹ̀kan place. yẹn ni wípé àwọn ọ̀nà tọ́lọ́run ẹlẹ́dàá fi hàn nígbà náà We've been considering the way fún ayé bóyá wọ́n tiẹ̀ máa rí He ṣùgbọ́n has tí wọ́n rí shown náà rí. the world, but they couldn't see him. ibi tá a ti bẹ̀rẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá ń gbé níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo Whoever dwell in the secret place of the Most High, ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo òun ló máa wà lábẹ́ òjìji under the Olódùmarè. shadow of the Almighty. ibi ìkọ̀kọ̀ náà ni Jésù Kristi sọ bẹ́ẹ̀ And this secret place is sọ pé Jésù Jesus Christ. Kristi. Say it loud. Jesus Christ. wo mo gbà ọ́ níyànjú ni o á dára ká máa fi Kristi ìnìyàn sí. It's good to add Christ. tó bá dà ní àwọn òyìnbó àwọn èèyàn ń jẹ́ Jesus o. We have people that are bearing Jesus. ẹ kí hallelujah. Hallelujah. àwọn èèyàn ń jẹ́ Jesus. You can Orúkọ name, ni. you can christen your child ìwọ Jesus. ìwọ gan lè pe ọmọ rẹ ní Jésù. ẹ kí hallelujah. Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. ṣùgbọ́n Kristi tó wà lẹ́yìn rẹ̀ yẹn ló fi ìyàtọ̀ sí. But that Christ made the difference. a máa rí ìtẹ̀yàtọ̀ yẹn láìpẹ́. Jésù Kristi ní ibi ìkọ̀kọ̀ náà. Jesus Christ is the sacred place. ẹ bá mi wo ìwé Kọ́ríńtì kejì orí karùn-ún. 2 Corinthians chapter 5, ẹsẹ̀ ìkọkàndínlógún. verse 19. yes. èyí ni pé ọlọ́run wà nínú Kristi ẹgbẹ́ láti 18. Start from ohun verse gbogbo sì ti ọ̀dọ̀ ọlọ́run wá. ohun gbogbo ti ọ̀dọ̀ ta ni wá. ọlọ́run yes. ẹni tí ó ti pàṣẹ Jésù Kristi bá wa làjà sọ́dọ̀ ara rẹ̀ yes. tó ti fi iṣẹ́ ìránṣẹ́ ìlàjà fún wa. yes. èyí ni pé èyí ni wípé ọlọ́run wà nínú Kristi. Ọlọ́run to wit that God, àwòrán tó máa ń yà sí mi lélẹ́yìí o. and this is the picture, pé Ọlọ́run gbé ara rẹ̀ that God himself, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run his entirety, ó wọnú Jésù olùgbàlà lọ. entered Jesus. yes. ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀. láti inú Jésù yẹn And from Jesus, ó wá ń bá aráyé lájà sí ọ̀dọ̀ ara rẹ̀. reconciling the world kò sì unto ka himself. ìrékọjá wọn sí wọn lọ́rùn. kò wá ka ẹ̀ṣẹ̀ sọ́rùn ayé báyìí. And he's not imputing trespasses ó sì into ti the fi world. ọ̀rọ̀ ìlàjà lé wa lọ́wọ́. kí ló fi lé wa lọ́wọ́. And he has Ọ̀rọ̀ committed ìlàjà. unto us Ọ̀rọ̀ ìlàjà. the word of reconciliation. ẹ kí hallelujah. Hallelujah. Jésù nínú Ọlọ́run. Àmín. Jesus, God in yes. Jesus, Ọlọ́run náà nínú Jésù. and Jesus in Christ. ṣùgbọ́n Ọlọ́run ò lè dá nǹkan kan ṣe But God could not do anything láìsí Jésù. without Jesus Christ. ibi tó pamọ́ sí nìyẹn. so Jésù That's ní ibi where ìkọ̀kọ̀ it's yẹn. Jesus Christ is the secret place. Mátíù orí kẹta Matthew 3, ẹsẹ̀ ìkẹtàdínlógún. verse 17. yes. sì kíyèsí sì kíyèsí ohun kan láti ọ̀run wá. ohun kan láti ọ̀run wá. A Ń voice wípé- from ó sọ heaven wípé saying, èyí ni àyànfẹ́ ọmọ mi. Ọlọ́run fúnra rẹ̀ ló ń sọ yẹn pé Jésù yìí ni àyànfẹ́ ọmọ mi. Jesus ẹni is my tí inú beloved mi son, dùn sí gidigidi. ẹni tí inú mi dùn sí gidigidigidi. whom I am well pleased. ẹ bá mi wo orí kẹtàdínlógún.
ẹsẹ̀ ìkarùn-ún 17:5. Yes. bí ó ti ń wí lọ́wọ́ Bí ó ti ń sọ̀rọ̀ lọ́wọ́. wò ó Wo. àwọsánmọ̀ Lord. dídán sì jìbò wọn Yes. sì wò ó Ti wo. ohùn kan láti inú àwọsánmọ̀ wá tí ó wí pé Orí òkè rà padà nìyẹn o. That's the month of transfiguration. èyí yìí lè àyànfẹ́ ọmọ mi Èyí ni àyànfẹ́ ọmọ mi. ẹni tí inú mi dùn sí gidigidi Ẹni tí inú mi dùn sí gidigidi. ẹ máa gbọ́ tirẹ̀. Ẹ máa gbọ́ tiẹ̀. I am well pleased. Ẹ kí hallelujah. Listen to him. Yẹn ni pé gbogbo ohun tí mo fi jẹ́ Ọlọ́run o, Everything that makes me God, mo ti gbélé ọmọ yìí lọ́wọ́. I've given this child. Òun nìkan ni inú mi dùn sí. He's the only beloved son. Ẹni bá ti bá dọ́rẹ̀ẹ́, If you make friend with him, ọ̀rẹ́ èmi Ọlọ́run ni. you are my friend. Ó I'm ní God. ẹni bá ti bá jà, If you make him your ó ń enemy, bẹ́ èmi Ọlọ́run jà. I'm your enemy. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹni bá ti gbọ́ tọmọ yìí, If you listen to this child, èmi Ọlọ́run á gbọ́ tiẹ̀. as God, I will listen to you. Ọlọ́run á gbọ́ tiyín lórúkọ And God Jésù. will listen to you in Jesus' name. Mátíù orí kẹtàlélógún Matthew 23. 37 verse 37. Yes. jerusalemu Jerusalemu. Yes. ìwọ tí ó ti pa àwọn wòlíì tí ó ti sọ òkúta lu àwọn tí a rán sí ọ pa ìgbà mélòó lèmi ń fẹ́ ràdọ̀bù àwọn ọmọ rẹ bí àgbébọ̀ adìyẹ ti ràdọ̀bù àwọn ọmọ lábẹ́ apá rẹ̀ ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah. Jésù Olúwa ló ń bá Jerusalemu sọ̀rọ̀ níbí. We are speaking to Jerusalem here. Òun náà la mú mẹ́nu bà lẹ́ẹ̀kan yẹn pé onírúurú ọ̀nà lọ́lọ́run ẹlẹ́dàá ti fi diverse ways ìkọ̀kọ̀ rẹ̀ hàn. He has revealed his Ṣùgbọ́n secret place wọ́n to them, bá. but they did not accept it. Ó ní ó tó àwọn tirẹ̀ wá. He came unto his own, Àwọn tirẹ̀ kò ṣe kíni. and his Wọ́n own bá. did not accept him. Jerusalem ó tọ̀ Jerusalemu wá Jerusalemu ò gbà. Jerusalem refused to accept him. Ìwọ náà ń gbóhùn rẹ̀ láàárọ̀ yìí. Ǹjẹ́ o ṣetán láti gbà á? To him this morning, are you ready to accept him? Ó ní ọ̀pọ̀ ìgbà lòun Ọlọ́run ti ta bí ọgbọ́n láti ràgàbó. In several ways, I've tried to shelter you, Kí ibi mọ́ bàá bá. for you to be free from evil. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ẹlẹ́dàá náà ránṣẹ́ sí ọ lénìí. Same way God has sent unto you Ó today. rán àwọn ìránṣẹ́ rẹ̀ sí ọ. I'm sending his men unto you. Ní ìgbà gbogbo ló ń gbé ọ̀rọ̀ rẹ̀ jáde sí ọ. And severally he has been sending his word. Bóyá wàá tiẹ̀ lè gbọ́ ọ̀rọ̀ yìí wàá fà á mọ́ra. Maybe you accept his word Kó wọn Ọlọ́run lè ràgàbò for ọ́. him to shelter you, to overshadow Kí you, ibi mọ́ bàá bá ọ. or to be free from evil. Òun la kà níbí. And this is what we just read. Ẹ̀ka ẹsẹ̀ tó tẹ̀lé. The next verse. Yes. sáàwó Sáàwò. a fi ilé yín sílẹ̀ fún yín lé ahoro. Tó ti rí báyìí. Can you understand this? Torí pé Jerusalem kọ̀ Because Jerusalem has refused láti gbà á. to accept him. Ọlọ́run fi ilẹ̀ ní ahoro. His house was left desolate. Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ fi ọ́lẹ̀ láhoro. Never want to leave you Ohùn desolate. rẹ̀ tún dún sí ọ ní àkókò His yìí. voice is sounding loud and clear. Pé bó bá lè yọ̀ǹda That if you can surrender láti sáwọ́ bí ìkọ̀kọ̀ yìí. to run to this secret place. Èwo kò sí wọ́n sísọ wípé èwo tiẹ̀ ní ti Jésù eléyìí tán tẹ̀ ń pariwo yìí. And stop condemning them for mentioning Jesus. Ó ní bí ìkọ̀kọ̀ gá ògo òun láti kà lẹ́ẹ̀kan yẹn. It is a secret place. Ibẹ̀ of ni the Most Ọlọ́run High. sápamọ́ sí o. That's where God himself is. O ò lè rí Ọlọ́run láì rí Jésù o. You can't see God without Jesus Jésù ló Christ. kọ́kọ́ máa rí o. First see Jesus Christ, Kò tó lè rí Ọlọ́run yìí o. first seeing God. Ó jẹ́ sọ nínú ìwé Jòhánù orí kẹrìnlá kò sí ní ara ohun tó wà John bẹ́ẹ̀. 14, not part of the verses. Ó ní èmi ní ọ̀nà ẹsẹ̀ kẹfà I'm nìyẹn. the way, Òtítọ́ I'm the truth, àti ìyè. I'm the life. Kò sẹ́ni tó lè dé ọ̀dọ̀ bàbá. No one can come to the Kò Father. sẹ́ni tó lè dé ọ̀dọ̀ Ọlọ́run. No one can come to God Láì ṣe wípé o bá dì mọ́ Jésù olùgbàlà. except you cleave unto Jesus. So ó ní ibi ìkọ̀kọ̀ náà. He is the secret place. Jésù ní ibi ìkọ̀kọ̀ náà. Jesus is the secret place. Ibi ò ní bá yín lórúkọ Jésù. So tí wọn náà bá lè sá wọlé láàárọ̀ Will yìí. not come upon you today. Olórin kan ló tiẹ̀ sọ bẹ́ẹ̀. Ó ní àlejò kan máa ń kankun gbé wọlé. Knocking on your door. Gbé wọlé Accept kí o tó lọ. Gbé wọlé ọ̀rẹ́ rẹ ní Jésù Kristo ọmọ Ọlọ́run. Gbé wọlé
mo fi àkókò ìsílẹ̀ fún ọ. I'm giving you this opportunity. bóyá o wà lára àwọn ẹni tí ò tiẹ̀ tí ìfàyè rẹ fún Jésù You are one olùgbàlà. of those that have not given his life to tó o tí Jesus Christ. ìfàyè sílẹ̀ fún. I'm not giving the opportunity to him. àyè kan ló tún sí sílẹ̀ yìí o. This is an opportunity. pé Jésù ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé. Jesus, I'm committing myself unto mẹ́fẹ̀ẹ́ parun máyé o. to perish with the world. ìparun ló máa kẹ́yìn ayé ìsinsìnyí o. This world will left desolate. ṣùgbọ́n mi ò fẹ́ parun. I don't want to perish. mi ò dẹ̀ fẹ́ wà ní ahoro. I don't want to be left desolate. Jésù ṣàánú fún mi. Jesus, ẹ help jẹ́ me. ká díjú wa ká gbàdúrà lórúkọ Jésù Let's ní pray. ìṣẹ́jú méjì. Secret place, accept me with your mercy. In Jesus' name we have prayed. kí ni àǹfààní wíwọnú Jésù? And the benefits of coming to him. kí ni àǹfààní gbígbé níbi kọ̀kọ̀gá ògo? And the merits of dwelling in the secret place of the Most High. mo mú kókó bíi mẹ́fà jáde níbẹ̀. I chose like 6 points. àkọ́kọ́ bá ti wà níbi kọ̀kọ̀gá ògo. Immediately you're under the secret place of the o Most bọ́ High. lọ́wọ́ ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ Freedom from sin, àti ìjàgàbá ẹ̀ṣẹ̀. the guilt of sin and its dominion. o bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ìdálẹ́bi rẹ̀ Freedom from sin and its guilt àti ìjẹgàba rẹ̀. and the dominion of sin. ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ ìkíní. Romans 8 verse 1. yes. ǹjẹ́ ẹ̀bi kò sí ní ìsinsìnyí? fún àwọn tó wà nínú There Kristi is no Jésù, condemnation for those who are in Christ Jesus. so tìrì báyẹn. àwọn tí kò rìn nípa ti ara. ẹ kí hallelujah. Hallelujah. ohun tí mo nídìí níbẹ̀ ni pé ẹ̀bi kò sí ní ìsinsìnyí. No Jesus. ṣùgbọ́n ẹnikẹ́ni tí ò sí nínú Jésù ó wà You are nínú not ayé. in Christ Jesus, you are in the world. ẹni tí ò bá ti sí nínú Jésù inú ayé ló wà. If you are not in Christ Jesus, you are in the world. ẹnikẹ́ni tó bá dẹ̀ wà nínú ayé ó wà lábẹ́ ìdálẹ́bi. If you are in the world, you are under condemnation. ẹ kí hallelujah. Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. ìwé Pétérù kìíní orí kẹta. 1 Peter àti kàlẹ́ ẹ̀kan yẹn ẹ tún bá mi tún kà. chapter 3. Let's read verse again. 18. Verse 18. nítorí tí Kristi pẹ̀lú jìyà torí lẹ́ẹ̀kan Jésù ti jìyà lẹ́ẹ̀kan Jesus suffered nítorí ẹ̀ṣẹ̀ wa, torí ẹ̀ṣẹ̀ èmi àti rẹ. for me. olóòótọ́ fún àwọn aláìṣòótọ́, aláìṣòótọ́ ni ọ́ ṣùgbọ́n òun olóòótọ́ àti lò ó kí wọ́n lè di olóòótọ́ báyìí. kí ó ẹ kí lè hallelujah. yes. kí ó lè mú wa dé ọ̀dọ̀ Ọlọ́run, kí ó lè mú ọ dé ọ̀dọ̀ Ọlọ́run. Unto ẹni God. tí a pa nínú ara lóòótọ́ la pa nínú ara. ṣùgbọ́n tí a sọ di ààyè Put to nínú death. ẹ̀mí. aṣọ di ààyè nínú ẹ̀mí. Not quickened by the Spirit. ẹ kí hallelujah. Hallelujah. lélẹ̀ tó túmọ̀ sí wípé Which means tó o bá ti wà nínú Jésù when you are in Christ Jesus, a kò sí ohun kan tó lè lù ọ́ pa nínú ẹ̀mí. nothing can kill you in spirit. sọ́wọ́n sí wa bẹ́ẹ̀. Do you understand it this way? torí níwọ̀n ìgbà tó jẹ́ pé a ò fi rí Jésù pa nínú ẹ̀mí. Since Jesus could not be killed in ìwọ the náà tó spirit, wá wà nínú Jésù ọwọ́ ò lè ká ọ nínú ẹ̀mí. nobody can conquer you in the spirit. ẹ kí hallelujah. Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. ìdí ni wípé And this is the reason. Jésù yìí ni ẹnìkan tí ò ní ẹ̀ṣẹ̀ nínú rẹ̀. Jesus has no sin in him. ohun tí ò dẹ̀ ní ẹ̀ṣẹ̀ yẹn ni Ọlọ́run lò láti fi gba èmi àti rẹ tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀. As he has no sin, he was sacrificed to deliver us. ìwé Kọ́ríńtì kejì orí karùn-ún ẹsẹ̀ kọkànlélógún nìyẹn. 2 Corinthians 5 verse ó ní 20. ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí He who has no sin. kò tilẹ̀ sí ẹ̀ṣẹ̀ nínú rẹ̀. No sin in him. Ọlọ́run ló fi iṣẹ́ ẹ̀ṣẹ̀ ó sọ di ẹ̀ṣẹ̀ God himself made him sin kí ìwọ lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. for you to be free from ibo ló ti sin. ṣe eléyìí? Where was this done? orí igi àgbélébùú nìyẹn. On the cross. Ọlọ́run kọ̀ ọ́ sílẹ̀ He was condemned kí ìwọ lè di ẹni ìtẹ́wọ́gbà. for you to be accepted. ó ní Ọlọ́run mi, My God, Ọlọ́run mi, my God, èéṣe tí ìwọ fi kọ̀ mí why sílẹ̀? hast thou forsaken me? èéṣe tí ìwọ fi jìnnà sí ìgbàlà mi? Why hast thou forsaken me? ní kété tọ́lọ́run jìnnà sí nígbà náà Immediately he left lọ́lọ́run you. fà ọ́ mọ́ra. He brought you torí closer. ẹ̀ṣẹ̀ gbogbo ayé la gbélé lórí ní ìgbà The náà. sin of the whole world was placed on him, ó ní a mú gbogbo àìṣedéédéé wa and all our a mú transgressions, pàdé ní ara rẹ̀. iniquity, met a mú on pàdé him. ní ara rẹ̀. All met on him. ohun tí wọ́n fi bọ́ nìyẹn o. And that is why you are so tó bá ti wà nínú Jésù you are in olùgbàlà Christ Jesus. o bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. You are free from sọ pé sin. mo bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Mo bọ́ lọ́wọ́ that you ẹ̀ṣẹ̀. are mo bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. from mo bá sin. lọ́wọ́ ẹ̀ṣẹ̀. ìwé Róòmù Romans orí kẹfà chapter
chapter 6, ẹ bá mi ka ẹsẹ̀ ìkẹfà. verse 6. nítorí àwa mọ èyí pé èyí dá wa lójú wípé We are so a kọ sure of ògbólógbò this. ọkùnrin wa má gbélé òun náà ni mo sọ lẹ́ẹ̀kan That's yẹn. what I'm saying. gbogbo tó ń kó sìbálà sí bolobá ọ All your whole life, tí ń ṣe which ẹ̀ṣẹ̀ is caused by sin. òun ni ògbólógbò ọkùnrin níbi That's the bẹ̀yẹn. old man that is here. torí ohun tó ń ṣe ò mọ́. What you do, you do not understand. ẹ kí hallelujah kàn bá bẹ̀rẹ̀ lọ́rẹ̀ ń pé kó sì ọkọ̀ mi ṣe di iye. Why are you behaving this Uganda pé way? èṣù ni. Says it's the devil. kò yí ọ kò dẹ̀ lè yí ọ. You won't understand it. ohun tó wà ń di ẹni ẹ̀dá yìí ògbólógbò ọkùnrin yìí. The whole man of sin is the reason for ó this. láti kàn mọ́ Jésù lórí igi And àgbélébùú. he crucified Yes. him on the kí cross. a lè para ẹ̀ṣẹ̀ run. kété tí a ti kàn mọ́ Since the old body was crucified, ara ẹ̀ṣẹ̀ this body of sin, ẹ̀dá ẹ̀ṣẹ̀ nínú rẹ̀ the sin nature in gẹ́gẹ́ you, bí Peter kà yìí. according to where kí ló ṣẹlẹ̀ sí ẹ̀dá yẹn? has been ó destroyed. dòkú. kí ló ṣe? ó dòkú apárun pátápátá. It has been destroyed. kí àwọn ẹsẹ̀ kẹrìnlá. Verse 14. nítorí ẹ̀ṣẹ̀ kì yóò ní ipa fún lórí. ìdí èyí Because of this, ẹ̀ṣẹ̀ ò wá níjọba lé ọ lórí mọ́. has no power over you. Amen. òun ni mo ń sọ mo ní o bọ́ lọ́wọ́ ìdàgàbá ẹ̀ṣẹ̀. That you are free from the dominion of sin. ìdí rèé o. This is the reason. ìwé Jòhánù kìíní orí kẹta 1 John ẹsẹ̀ ìkẹsàn-án. chapter 3 verse 9. yes. ẹnikẹ́ni tí a ti ipa ọlọ́run bí ẹ wá wo bí dáadáa. kì í dẹ́ṣẹ̀ ẹnikẹ́ni tí a ti pa Does Ọlọ́run not bí commit sin. kì í ṣe kíni. kì í Whosoever dẹ́ṣẹ̀ is born kì í of ṣe God, kíni. kì í torí dẹ́ṣẹ̀ kò sí ẹ̀ṣẹ̀ nínú rẹ̀. because there is no nítorí sin tí in irú rẹ̀ ń gbé inú rẹ̀. nítorí irú Ọlọ́run. the seed of God. ẹ bá mi kà lóyìnbó. ẹsẹ̀ kẹsàn-án 1 John 3. Son of God Does not commit sin, does not commit sin. for his seed remaineth in him, The seed of God is inside of him. and he cannot sin. Kò lè dẹ́ṣẹ̀. Báńkà tí ò lè ṣe kíni tí ò lè já ni. Ohun tí kò ṣe é yí padà ni. It can't be changed. So mo ṣe ń sọ What wípé I'm saying, tó o bá ti yọ̀ǹda. when you commit yourself Ìgbàgbọ́ ni Noah by faith, Noah fi gbọ́ ìpè tí Ọlọ́run pè ní ìgbà náà. heard from God. Tí wọn náà bá lè fi ìgbàgbọ́ yẹn If you can, with this faith, tó o fi gba ìpè yìí. accept this calling of God. Ìkíní ni wípé Number one, ẹ̀dá burúkú inú rẹ̀ that nature in you ó dópin. is Ó dòkú. destroyed, Ẹ̀dá Ọlọ́run and the gangan seed of God ló máa wá gbénu rẹ̀. has been planted in you Ó ní kò lè dẹ́ṣẹ̀. and does not sin. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan. As someone, Mo máa ń sọ dáadáa. I always say it. Tọ́ bá ní pé gbogbo wa ni ẹlẹ́ṣẹ̀. When they say all of Àbí us are ẹgbẹ́ ìdí sinners, people Pé always say gbogbo wa ni it, ẹlẹ́ṣẹ̀. that we are all sinners. Ìwọ tó o ti wà níbi kọ̀kọ̀gá ògo yìí. You that you are under the secret place Èdè of the yẹn ò Most sí High, fún ọmọ o. that language is not for you. I do tell people I'm no more a sinner. Máa sọ fún mi pé mi ń ṣe ẹlẹ́ṣẹ̀. Kì í ṣe gbéraga kì í ṣe ti gbéraga. Òun la kà níbí yìí. It's a matter of what we have read in the Bí ẹni Bible. tá a bá ti bí nípa ti That he Ọlọ́run who is born of God kò lè dẹ́ṣẹ̀. cannot sin. Ìyẹn ni pé Ọlọ́run ò ní rí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ mọ́. That means God does not see you as a sinner again. Ọlọ́run ò dárú ènìyàn bẹ́ẹ̀ lẹ́bi mọ́. God does not condemn you again. Ẹ̀ṣẹ̀ rẹ̀ ò sí níwájú Ọlọ́run mọ́. Your sin is no more before God, Torí àwọn ọ̀run ló jókòó sínú rẹ̀. because the heavens are in you. Níṣẹ́jú méjì. In 2 Ìwọ minutes. ẹ̀ṣẹ̀. Sọ bẹ́ẹ̀. Declare it. That Ìwọ ògbólógbò ọkùnrin the yìí. old man of sin, O ò lè jọba lé mi lórí mọ́. you can't reign over me Torí again. mo ti sá wọ inú ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Because I'm under the secret place Mo of ti the wà Most níbi High. ìkọ̀kọ̀ ọ̀gá ògo. I'm under the secret place of the Most Ìwọ High. ẹ̀ṣẹ̀ o ò lè jọba lé mi lórí mọ́. Sin can no more reign over me again. Sọ níṣẹ́jú méjì péré. Proclaim it. Pé ìwọ ẹ̀dá ẹ̀ṣẹ̀ ò lè jọba lé mi lórí mọ́. Torí mo ti wà níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Because I'm under the secret place of the Most High. Can't reign over me again. Ní orúkọ Jésù Kristì ní a gba àdúrà. In Jesus' name we have prayed. Ìkejì. Pé àwọn àǹfààní tó wà nínú pé ká gbé níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. The merits, benefits, Àǹfààní of gbígbé nínú Jésù Kristì. under the secret place of the Most High. Àǹfààní gbígbé nínú Kristì Jésù. The benefits of living in Jesus. Ìkejì ni wípé ìdáláre. Secondly, justification. Kí ló mú ìdáláre yìí gbá wa?
What brought this justification? kí ni ìdí tó fi gbọ́dọ̀ sọ wípé o ti di ẹni ìdáláre? Why must you declare that you are justified? ìwé róòmù orí karùn-ún àwọn orí kẹrin Romans 4, ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n verse 25. verse 25. yes. ẹni tí a fi tọrẹ ẹ̀ṣẹ̀ wa torí a ti fi Jésù tọrẹ ẹ̀ṣẹ̀ fún ọ. Has been, tí a sì jíǹde nítorí ìdáláre wa. àjíǹde rẹ̀ ló mú ìdáláre bá ọ. he died for our sins and rose again ó nìkan ni ẹni náà to make us right with God. tí ó kú He alone died. tí Ọlọ́run gbé dìde ní ọjọ́ kẹta. That God resurrected the third day. lẹ́yìn ìgbà tó dẹ̀ jíǹde And immediately he resurrected. kò padà rí ìdìbàjẹ́ mọ́. He never saw corruption. àwọn bàbá àwọn olórí ẹ̀sìn And the priests wọ́n kú àbí wọ́n kú. and the head of a rí religion ibojì died. wọn níyìn. And we saw wọ́n rí their ìdìbàjẹ́. graves. ẹ kí We saw hallelujah. corruption. mo jẹ́ máa ń sọ dáadáa. I will say it. Ògún kọ́lé ní Ògún. Where is Ogun? Ògún sì wà láàyè àbí. Where is Ogun? ẹ dáhùn. Can you answer? kò dá yín lójú àbí. ó ti kú ti pẹ́. bóyá nǹkan tí mo ń sọ tiẹ̀ nítumọ̀ sí yín. Maybe you don't understand what I'm saying. ẹ jọ̀ọ́ bó tilẹ̀ jẹ́ pé I'm not a teacher by profession. Mi ṣe olùkọ́ nípa ṣùgbọ́n ibi tí mo ti ń jẹun lọ́wọ́lọ́wọ́ lénìí ìdí ìṣẹ́ ti sà. tí mo kà ṣùgbọ́n nǹkan tí mo fi ń jẹun kíláàsì la wà lọ́wọ́ o. olùkọ́ ni mo ẹ jẹ́. má bínú. Because we are in the tí bá ti ń classroom. béèrè ìbéèrè mo fẹ́ kẹ́ máa dá mi When I lóhùn. ask a question, I want an answer. mo ní Ọ̀ṣun kọ́lé ní. I'm asking Ó ti after kú. Osun. ẹ tẹ̀ tíráì kẹ́ lọ síbi ọdún Ọ̀ṣun. Maybe you Tá máa ti can ń sí. visit that place. ẹnì kan fi ẹni tó ń jẹ́ Ọ̀ṣun hàn yín. You ask for Osun when you get there. èsì láàyè mọ́. Dead. ó ti rí ìdìbàjẹ́. He saw corruption. ọ̀yà dàlẹ́ ní. lámúrúdù dà lámúrúdù. Odùduwà dà. wọ́n ti kú. They all died. ta ló lè fi bojì Jésù hàn mí. Can you show níbi me tó sì wà lẹ́ni. the ó great jí of gòkè. Jesus? He resurrected. ó ti jíǹde. He resurrected. so jẹ́ kó dá ọ lójú dáadáa. Be rest assured, àjíǹde rẹ̀ yìí. his resurrection òun ló sọ ọ́ dẹni ìdáláre. made you, justified you. ẹ kí hallelujah. Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. ẹ bá mi wo orí karùn-ún ìwé Róòmù kan náà ẹsẹ̀ ìkíní. Chapter 5 of Romans. ǹjẹ́ bí verse a ti 1. ń dá wa láre nípa tó ti ìgbàgbọ́. wá rí báyẹn. ẹ kí hallelujah. Hallelujah. bí a ti ń dá wa láre. So now, sórí bìbí tán kà yẹn. continuous exercises ni being exercise ni. justified by faith iṣẹ́ tí Ọlọ́run ń ṣe lójoojúmọ́. is what he has done. ohun tí ó ń rí gbà ní ojoojúmọ́. What you receive daily. bí a ti ń dá wa láre. Being justified. ó yàtọ̀ sí bí a ti dá wa láre. Not you have been justified. past tense nìyẹn. but continuous tense. This one is in bí a ti ń dá wa láre. being justified nípa ìgbàgbọ́. nípa ìgbàgbọ́. by faith. àwa ní àlàáfíà lọ́dọ̀ ẹ kí Ọlọ́run. hallelujah. ẹ Hallelujah. má ti lọ síbi ibẹ̀ yẹn mà. tó o bá ti wà nínú Jésù olùgbàlà. If you are in Jesus Christ, lójoojúmọ́ tó o bá ti ń lọ. when you trek out, sẹ́mi tó wọ́n máa ń lo èdè kan nínú ayé. àyẹ̀ máa rìn kórí má ṣe kí ni. people Kórìí always mọ́- say you are meant to make mistakes. ó ì sábìrún ọmọ àbábìrún ọmọ ni ọ́. You are not created for such. sábìrún ọmọ ni ọ́. àwọn ọmọ tí Ọlọ́run bí wọ́n ì sábìrún. The children of God. orí ìtì ẹ gbọ́dọ̀ dúró. ẹ kí hallelujah. Hallelujah. ohun tó dẹ̀ jẹ́ kórìí rẹ̀ dúró rèé. Jésù olùgbàlà ti jíǹde. Jesus has resurrected. ó wá wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. He's on the right hand of God. ẹ̀jẹ̀ tó ń sọ ohun tó dára ju ẹ̀jẹ̀ Ábẹ́lì lọ. Lord has spoken tó ń kígbe àánú. better things òun ló jókòó tì than that lọ́wọ́ of ọ̀tún Abel, Ọlọ́run. speaking mercy so nínú ìrìn àjò rẹ ní ojoojúmọ́. on the right hand of God. In your day, Ọlọ́run ò rí ọ ní ẹlẹ́ṣẹ̀ mọ́. God is no more seeing you as a sinner. ìdáláre ni fún ọ. You are justified. ẹ kí hallelujah. Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. torí òòrè sábẹ́rùn ọmọ. ọmọ Ọlọ́run ní Ọlọ́run ló bí ọ. And you are son of God now. àwọn ẹni tí a bí nínú ènìyàn. Those that are born abẹ́rùn ní again, gbogbo ènìyàn tí a bí nínú obìnrin. they are ẹ kí hallelujah. Hallelujah. mo yà bàrà síbẹ̀ ni o. wàrí yẹn ní Jóòbù orí kìíní Jóòbù orí kọkànlá orí kẹrìnlá Job 14, ẹsẹ̀ ìkíní. verse 1. gbogbo ènìyàn tí a bí nínú obìnrin abẹ́rùn la bí wọn. All men born, ṣùgbọ́n àwọn tá a bí nínú Jésù olùgbàlà. but those that are born, àwọn yẹn nìkan
Only these níwọ̀n yìí sábẹ́rùn. have been justified. Àwọn yẹn lẹ́ni ìdáláre. Wọ́n rí ìdáláre gbà. They have been Orí ìdáláre gbà lórúkọ Jésù. You've been- Tọ́lọ́run bá dẹ̀ ti dá ọ láre. And when he has justified you, Àlàáfíà jẹ́ tiẹ̀. peace be upon you. Ọ gbàgbọ́. You don't believe in it. Mo ní àlàáfíà jẹ́ tiẹ̀. Amen. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ bá mi wo Psalm 91 Psalm verse 91, 15. verse Kí n tó 15. kúrò níbi kókó yẹn. Psalm 91 verse 15. Yes. When he Òun calls ó on pe me, orúkọ mi, Yes. I will èmi ó sì dá a lóhùn. Yes. Èmi ó pẹ̀lú rẹ̀ nínú ìpọ́njú. be with him in Èmi ó sì bu ọlá fún and un. honor him. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹni tí Ọlọ́run bá ti dá láre, He who is justified, ọlá ló máa ń bù fún. he honors him. Kò ní ìtumọ̀ ọlá yẹn rẹ o. Kò ní jẹ́ kí èèrà kan kó ṣe kí ni? Kó rí Nothing, no evil can come near you. nígbà tí olùfisùn bá dìde When the accuser láti fọwọ́ rẹ̀ nímú. to accuse you, Ibi ìkọ̀kọ̀ yẹn ló máa ní àwé. and this Whoa. man, one of the secret A ti yanjú ọ̀rọ̀ rẹ̀ ọjọ́ ti pẹ́. case has been settled Ẹ ṣẹlẹ́sẹ̀ long mọ́. ago. He's Pé no màá bu more ọlá a fún. sinner. I will Màá honor pẹ̀lú him. rẹ̀ nínú ìrìn I àjò will rẹ̀. accompany him in his journey Ìdáláre ojoojúmọ́. and daily justification. Ẹ kí hallelujah. Hallelujah. Ìkẹta, Thirdly, freedom from darkness and its dominion. òmìnira lọ́wọ́ òkùnkùn àti ìjẹgàba òkùnkùn. Ẹ kí hallelujah. Hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah. Tó o bá ti wà nínú Jésù, We are in Jesus Christ. o bọ́ lọ́wọ́ òkùnkùn. We are free from Ìwé darkness. Jòhánù orí kẹjọ ẹsẹ̀ ìkejìlá. Yes. John 8, verse 12. Ìmọ́lẹ̀ ayé. Wow. Ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn- Ẹnikẹ́ni tó bá wá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú kì òkùnkùn. yóò rìn nínú òkùnkùn. Never walk Ṣùgbọ́n in yóò darkness ní ìmọ́lẹ̀ ìyè. Yóò ní ìmọ́lẹ̀ ìyè. of life. Ìmọ́lẹ̀ ìyè. The light of life. Kákúkú sọ pé ó di ìmọ́lẹ̀. Ẹ̀rí yẹn nínú ìwé Mátù orí karùn-ún ẹsẹ̀ kẹrìnlá. Matthew 5. Ẹni yẹn á di ìmọ́lẹ̀. Òun gángan á di ìmọ́lẹ̀. Gẹ́gẹ́ bí èdè tá a máa lò àyìn tẹ́wé bá pẹ́ lára ọṣẹ. Kí ló náà máa ṣe? become light. Á dọṣẹ. Á dọṣẹ. Ẹ kí hallelujah. Hallelujah. Psalm 91. Ìkẹsàn sí ìkẹwàá ẹsẹ̀ kẹsàn sí Psalm ìkẹwàá. 91, Yes. verse 9 and 10. Yes. Nítorí ìwọ Olúwa ní ṣe ààbò mi. You, Lord, Ìwọ ti fi ọ̀gá ògo ṣe ibùgbé rẹ. Yes. with the most high thy habitation. 9 to 10. 9 to 10. Búburú kan kì yóò ṣubú lù ọ́. Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ ni àrùn kárùn No kì yóò evil súnmọ́ shall ilé befall rẹ. Amen. Any plague near your Amen. household. Inú òkùnkùn níbi ti rìn. It's in Ó ní búburú kan. that evil triumphs. Búburú kan kì yóò súnmọ́. No evil, Débi pé ó tiẹ̀ máa wọlé. no plague. will Ẹ come. kí hallelujah. Hallelujah. Wà á tún wá jẹ́ aláṣẹ lórí ayé. Authority over the world. Tó o bá ti wà níbi kọ̀kọ̀gá ògo yìí kí ló jẹ́ When yẹn? you are under the Aláṣẹ lórí ayé. you gain authority over the world. Ẹ bá mi wòwe Ẹ́xódù orí keje. Exodus 7. Ẹsẹ̀ ìkíní mo léde Verse kan 1. bẹ̀. Yes. Ẹ́xódù orí keje ẹsẹ̀ Exodus ìkíní. 7 verse 1. Pé Olúwa sọ fún Mósè The Lord wípé said unto wò Moses, ó See, èmi fi ọ́ ṣe Ọlọ́run fún Fáráò. I have made thee a God. Ẹ to kí Pharaoh. hallelujah. Hallelujah. kí ẹ gbọ́ bí tó kà jáde yẹn. Can you listen? Can you hear it? Mo fi ọ́ ṣe Ọlọ́run fún tani. I Fún have Fáráò Mósè ló sọ made fún a nígbà yẹn. God to Pharaoh. Nígbà yẹn nìyẹn o. Then, Bẹ̀tì lé ní báyìí wọ́n á ń bá ọ sọ̀rọ̀. and I'm talking to you now. Mo fi ọ́ ṣe Ọlọ́run fún ayé. I made you God to the world. Mo fi ọ́ ṣe Ọlọ́run fún ayé. I have made you God to the Tó o world. bá dẹ̀ jẹ́ Ọlọ́run lórí kinní kan. Ìtumọ̀ ẹ̀ ní pé o láṣẹ lórí ẹ̀. Upon something, you have, Ohun tó o bá fẹ́ kó ṣẹlẹ̀ níbẹ̀ ló máa ṣẹlẹ̀ níbẹ̀. you have authority Àbí bẹ́ẹ̀ kọ́? Ìtumọ̀ ẹ̀ and nìyẹn you o. dictate pace. Ìwé Éfésù orí kìíní ẹsẹ̀ ìkọkàndínlógún. Ephesians 1 verse 19. Ohun tó fi di aláṣẹ tí èdè tọ́lọ́run lò fún Mósè yẹn tó fi wá jẹ́ tiẹ̀ lénìí. What has Àti given you agbára authority? Yes, ẹ bá mi kà á. Àti agbára rẹ̀ tí ó tóbi jùlọ sí àwa tí ó gbàgbọ́. Sí àwa tí ó gbàgbọ́ tí wọn náà bá gbàgbọ́ lénìí agbára yẹn wà fún ọ. Yes, Gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀ yes.
èyí tí ó ti ṣiṣẹ́ nínú Kristi ó ṣiṣẹ́ nínú Kristi nígbà tí ó ti jí dìde kúrò nínú nígbà tó gbé dìde kúrò nínú òkú tí ó sì fi jókòó lé ọwọ́ ọ̀tún nínú ó àwọn wá mú ọ̀run jókòó lọ́wọ́ ọ̀tún nínú àwọn ọ̀run. In the dájú heavens. gbogbo ìjọba àti ọlá ibi tí mo ń lọ gan rèé ga ju gbogbo ìjọba Above all kingdom àti ọlá and power. àti agbára àti àwọn nǹkan tó ń jẹ́ ayé nìyẹn o. Agbára àti ọlá àti oyè àti oyè àti gbogbo orúkọ tí a ń ìjọba dá àti gbogbo orúkọ tí à ń dá kì í ṣe ní ayé yìí nìkan kì í ṣe nínú ayé yìí nìkan ṣùgbọ́n ní èyí tí ń bọ̀ àti nínú èyí tó ń bọ̀ ẹ kí hallelujah. Want to come. Hallelujah. Hallelujah. mo sọ lẹ́nu ọjọ́ mẹ́ta mo ní àṣà 2019 èsù ń jẹ́ coronavirus. I said it somewhere that last year there was nothing called coronavirus. ìgbà tá a dé 2020 When we got 2020, ló di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo coronavirus àbí bẹ́ẹ̀ kọ́. started hearing coronavirus. lédè tó túmọ̀ sí pé àwọn kan tún sì máa jáde àwọn orúkọ kan tún sì máa jáde tẹ́ẹ̀tẹ́ gbọ́ rí. We still have new names. ṣùgbọ́n wọ́n ní Jésù olùgbàlà ti gbé e ká. But Jesus has lifted. láàrin àwọn ọ̀dọ́ mo ti wá ń sọ wípé mo ní ibi tó ga jù nínú ayé nìyẹn. That is the greatest tó place. máa ń béèrè lọ́wọ́ yín pé ibo ló ga jù. ọwọ́ ọ̀tún Ọlọ́run níbi tó ga jù. The right hand of God is the greatest place. In the inú world. Jésù níbi tó ga jù. Jesus is the greatest place. torí nínú ẹ̀ ló ti máa di ọba. But that's where you become kings. ibẹ̀ ló ti máa di aláṣẹ You become lórí gbogbo ayé. over the whole universe. sóhun tó bá fẹ́ kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. You dictate whatever that you want ẹ to kí happen. hallelujah. Hallelujah. àkókò mi ń sáré Psalm 91. Yes. Psalm 91. Psalm 91. yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ Uh-huh. láti pa ọmọ lé ọ̀nà rẹ gbogbo Yes. wọ́n gbé ọ sókè lé ọwọ́ wọn Yes. kí ìwọ kó má bàa fi ẹsẹ̀ rẹ gbó Yes. òkúta Yes. ìwọ kọjá lórí kìnìún àti pamọ́lẹ̀ So ti rí báyẹn. Uh-huh, uh-huh, ẹgbọrọ kìnìún àti ejò ńlá ni wọ́n fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀ Yes. nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi nítorí náà ni èmi ó ṣe gbà á èmi ó gbé e lékè nítorí tí ó mọ orúkọ mi òun ó pe orúkọ mi Ó tó. Ǹjẹ́ o ti fẹ́ ìfẹ́ rẹ sí ibi ìkọ̀kọ̀ yìí lénìí? Have you shown your love? Sí Jésù olùgbàlà. Secret place. Má gbàgbé ibi tá a ti bẹ̀rẹ̀ òun pé ẹni bá ti gbọ́ ti ọmọ yìí òun lèmi Ọlọ́run á ṣe kí ni màá gbọ́ tiẹ̀. It's only you that listens to the son that he God will listen to. Tó o bá ti wà nínú rẹ̀ When you are in him, gbogbo ohun tó lòdì sí ọpọlọpátá ibo ló máa wà. it is against you. Níbo ló máa wà? Under Lábẹ́ ẹsẹ̀. wa Wàá rí yẹn nínú ìwé Róòmù orí kẹrìndínlógún ẹsẹ̀ ogún See a that ò ní kà á. Romans 16:20. Eléyìí tó tẹ̀lé ìyè Next àìnípẹ̀kun. one, eternal life. Òní ìyè àìnípẹ̀kun. You have eternal life. Tí ẹ̀ pé mọ́ra rẹ̀ sọ torí Say it. mo ní ìyà nípẹ̀kun I have mo ní ìyè eternal àìnípẹ̀kun. life. I have eternal life. Kí ni ìdí torí pé mo ti wà níbi ìkọ̀kọ̀ náà? Because I'm under the secret place. Ẹ ké hallelujah. Shout hallelujah. Psalm 91 verse 16. Psalm Yes. 91 verse 16. ẹ̀mí gígùn lè mi ó fi tẹ́ ẹ lọ́rùn Kí ni ìpín tiẹ̀ báyìí? Long ẹ̀mí life. gígùn Ọjọ́ sọ tiẹ̀ kí ni ìpín tiẹ̀ báyìí? ẹ̀mí Àbí gígùn inú ayé náà ti ń ṣẹ́kù o, èmi ò ní bá wọn ṣẹ́kù ń tèmi. It will satisfy me. Torí with ọjọ́ life. búburú ti kọjá lọ. Because evil days are Ọjọ́ tó gone. máa ń ṣẹ́kù ti kọjá lọ. Days of Ohun untimely tí mo ń death wò are níwájú gone. mi báyìí ni ẹ̀mí gígùn. And what I'm seeing now Yes. is long life. èmi ó sì fi ìgbàlà mi hàn án Ẹ kí hallelujah. See him my salvation. Ẹ kí hallelujah. Hallelujah. Mi ò lè ṣàìka ibí yìí. Ìwé Jòhánù. Yeah. John Ìrere ti Jòhánù orí kẹwàá. chapter 10 Ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n verse 28. verse 28. Yes. èmi sì I've given kí them wọn life. kí ó 10:28. èmi sì fún wọn ní ìyà nípẹ̀kun Yes. Unto them wọn kì eternal yóò life, sì ṣègbé láéláé and they shall never perish. kò sí ẹni tí ó lè já wọn kúrò lé ọwọ́ mi Neither shall any man pluck them out of my hand. Mo rò pé ibẹ̀ yẹn yé wa dáadáa rí. I think you understand this. Eléyìí tó tẹ̀lé rest here and in the life to come. Ìsinmi níbí ní ìsinsìnyí àti ní ayé tó ń bọ̀. Ipò nígbà ìgbà tó ṣì wà nínú ayé You are yìí, here o gbọ́dọ̀ ní to ìsinmi. rest. Tó o bá ti wà nínú Jésù kí ni ìpín As long tiẹ̀? as you are Ìsinmi in torí ní Jesus ìsinmi la pè ọ́ sí. You are called unto rest. Nígbà tó o bá wá kọjá lọ kúrò nínú aginjù yìí, And beyond, tí a ṣí ọ nípò padà, where you are transformed. torí o ò lè rí ikú mọ́. Because you can no Tó o more bá ti taste wọ ibi death. kọ̀kọ̀ yìí, o ò lè When rí you ikú ò tiẹ̀ sí níwájú Put ẹ mọ́. yourself under the secret place. So tá a bá ṣí ọ nípò padà, You will no more taste wàá death. tún wá lọ sinmi ní ayérayé. And when you are transformed,
You rest eternally. Tẹ́ bá wo Psalm 91 yẹn láti ẹsẹ̀ kẹta sí ẹsẹ̀ kẹjọ ẹ̀ níka. You see that in Psalm 91. Ẹ kàn bá mi ka ìwé Hébérù orí kẹrin. Hebrews 4. Ẹsẹ̀ ìkẹjọ sí ìkẹsàn-án. Ó ní ìsinmi kan kù fáwọn ènìyàn Ọlọ́run. Rest for the people of God. Ìsinmi kan ó kù fún àwọn And ènìyàn there's still Ọlọ́run. rest that awaits Kì í the ṣe fún people of gbogbo God. ènìyàn ló kù fún. Not for all men. Ṣùgbọ́n àwọn ẹni tó bá ti jẹ́ ti For Ọlọ́run. the people of Tó God. bá ti gba ọmọ bíbí kan ṣoṣo You yìí gbọ́. accept this Tó only sá son. wọnú rẹ̀. And you run unto him. Àwọn yẹn nìkan ní ìsinmi kù fún You are nínú the only ayé. one expecting rest. Ìwé ìfihàn. Orí ìkẹrìnlá. Ẹ má bínú sí mi. Ẹsẹ̀ Revelation kẹtàlá. 14, Yes. verse 13. mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá wí fún mi pé Yes. kọ̀wé rẹ̀ alábùkún fún ni àwọn òkú tí ó kú nípa ti Olúwa láti Yes. ìhín lọ Yes. bẹ́ẹ̀ ni ilé ẹ̀mí wí kí wọn kí ó lè sinmi kúrò nínú làálàá wọn nítorí iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn. Ẹ ké hallelujah. He that dwelleth in the secret place of the Most High Ẹ tó bá ń gbé ní shall abide under the shadow of the Almighty. Nígbà tó bá ti wà níbi ìkọ̀kọ̀ yẹn, ọ̀gá ògo yẹn, ó wá rí gbogbo àwọn nǹkan láwọn àká gbogbo ẹsẹ̀ yẹn tán. Wà wá rí àwọn nǹkan tọ́lọ́run ẹlẹ́dàá wa kì í ṣe wọ́n ló máa ṣe wọ́n. You don't need to struggle again. Just sit down and rest. ẹ jókòó kẹ́sìmí. Gẹ́gẹ́ bí ètì tí Jésù Olúwa lò lórí igi àgbélébùú. According to the word of Jesus Bàbá, on the cross. The ní ọwọ́ rẹ̀ ni mo fi Ẹ̀mí ẹ̀jẹ̀ àgbàládùúrà lórúkọ Jésù. Pray in the mighty name of Jesus. Mo ti fi ayé mi lé ọ lọ́wọ́ báyìí ó Life olùgbàlà. unto you, Ìyè Lord. àìnípẹ̀kún jẹ́ tèmi. Eternal life is Ìsinmi ní ti mine. tèmi. Rest is mine. Àlàáfíà fún mi ní gbogbo ọ̀nà. Peace upon me. Every Ọba lórí ayé àti lórí ohun gbogbo tó fẹ́ máa ṣe lòdì. whatever that is going against your will. Olúwa ṣàánú fún mi o, pátápátá ló ti rẹrù láti mú adá rẹ.